Thank you.
Dupa ìṣẹ́jú méjì sí ọ yóò dára fún yín o bí ẹ ti ń dára pọ̀ mọ́ wa yẹn ọwọ́ àánú olúwa yóò ka ayé yín
e dupe lowo oba mi adani waye o ale ma je ale ibewo re o jesu mo wa dupe ori ni mi o mo oba mo wa dupe jesu mo wa dupe papa mo ni mi ori ni mi o mo arugbo ojo olorun ti o yi pada iwo to do ti wa ninu ije aye iwo to do ti wa ninu ogun aye iwo to do ti wa nigba ti ota ti an so pe ko so olorun ni ha ti wa iwo to do ti wa nigba ti ore so pe ko si olorun ni ha ti wa iwo to do ti wa nigba ti awon eyan bere pe olorun wa da ti wo wa so pe emi ni olorun won emi ni olorun won iwo yen la gbega loni o iwo to daso anu bo wa iwo to daso asiri bo wa iwo to daso asiri bo wa iwo to daso ogobo wa iwo to daso ojurere bo wa gbogbo eyin ayan fe ti e mo pe olorun daso anu bo to dajo aso ojurere bo mo fe ke type oruko kankan te mo olorun yen se mo kan fe ki gbogbo wa pe ni oruko kan ti a mo po je mo fe ki gbogbo awa bi awa die ti a mo yiri ti to bi olodumare pe nitoto olorun ti sanu fun mi re mo kan ti tun nilo awon nkan kan ni awon kan ti nda mi lo lori YouTube eyin ara ori YouTube mo mo pe mo hun e mo hun wa lodo wa pupo eyin te si wa lori Facebook na ba kan na o dara mo ri pe eyin kan na ti npe ni oruko to nje bo ti npe yen o ye ko ri nkan kan pe oruko kan to kan to feran ju so npe mi o so pe baba mi opa kan wo kan yi alagbara lori omi alagbara ninu ina oba mi to so ina di air condition ati leyin eni pe oni jebe e je ka juba re e kan ja so oruko re tori pe oru yi ma je oru to lagbara pupo o je oru to gbudo fi sere pataki julo awa ta jo bere adua lati jeta sibi jerin o gbudo fi oru isere o je oru to gbudo mura lati gbadua tori o je oru ti arugbo ojo ma gbe o nija dandan o je oru ti apata ayoraye to mo be owo o je oru ti awon eyan o mo wi pe olorun wa ni ha re iru oru be ni a wa lowo lowo pe loruko to je loruko Jesu Oluwa se ri oruko te pe yen ninu oruko yen ko to pe 21 days wa wa ri olorun yen bo ti tobi to bo ti pe oruko re bo ti daruko re in to mo si yen gan in to mo si yen gan in to mo si yen gan laarin oni si 21 days yo fi bo ti to yen yo fi han lori aye re amen mo ni yo fi han lori aye re amen oluwa ti nbe ti emi re wa yo dara fun yin e je ki ma ke yin kabo ni oruko olorun isweli ni oru yi ti mo pe ni oru igbenija lowo awon alagbara ti o fe ko de robot oru igbenija lara awon alagbara ti o fe ko de robot eri pe mo tin se apere nta npe itumo robot mo tin so fun yin lati bi ojo bi meta ni mo tin so itumo re fun so a fe doju won koko awon alagbara ti o fe ko de robot yen a fe doju ogun ko won because ni osu yi si osu kefa o n lo si ibi to Oluwa yo ti fi aye ti o ti fi gba o mo ke gbogbo eyin baba ti e ti darapo baba wa lati Port Harcourt sala fi alewa e se God bless you sir ore mi emi dairo God bless you ati gbogbo eyin ko ati riju olodumare gbogbo ti enki wa subhan mo ri pe comment ti bo ori oruko yin mo de enki gbogbo eyin ko olorun lokunrin lobirin ti e ti darapo mo nki gbogbo Christ Apostolic Church Adami Mogo worldwide mo nki yin loruko Jesu Oluwa loruko Jesu Oluwa yo dara fun yin mo de nki gbogbo glorious generation partners both home and abroad mo de nki gbogbo online viewers pataki julo eyin online te tun se enjoy ni wa te se n wo wa for the first time loruko Jesu Oluwa yo dara fun yin anu
o ma fon fun yin anu ma se nto ma soro gbagbo fun yin si alafia lewa bi awa na ti wa ni alafia loruko Jesu Oluwa yo dara fun yin mo fe ke je ka mo sare se a message je ka share ni kia tori pe ibi ti an lo lale ojina but adua wa le to 1.5 for 2 hours lale gege bi e ti mo pe Friday Wednesday Thursday Friday o ma je ojo adua ta de n fi sere so mura le dada ni asale yi e je ka kan a kan pick awon kan kan ninu bibeli ni bi ta tin babo mo ba yin soro pupo lana mo si ba yin soro ni jeta o sibe sibe na agbodo la kan yin loju mo wa ni atan loni be ni obirin kan de lo gbo mo wa ba mi mi o mo nyeri oni sa se ri grandma ti won wa se bury awon yi o lawon lo mu won wa si odo mi mo ni grandma mo yi wa sodo mi oni ni ogonbo lawon lo mu wa oni grandma o lagbalagba ni o lawon lo mu yin wa ni abo ibi be o la on de ti plan pe ohun ati grandma ni won bo ni bi ni won jo ma wa gbe omo yi lati wa gbe dupe fun awon akanse in ti olorun lo wa fun mo ni omo la wa lagbara ba je pe ko wa si bi ti mo de bayi ti mi ti ni re nikan ti o so pe oluwa ti lo mi fun ohun ni ale yi mi o mo nto nla koja o sugba nkan ohun ko nto le ko mo gbomi je ki koru loju re Olorun to pe mi to ran mi nise yo so di eri fun amen alagbara ni ise yo so di eri fun amen wa de ra anugba amen o ni eri wa lori oro mo yo baba mo ni eri wa lori e o ni be ni olohun to hun ba wa gbe dupe o ni ese nla ni ese ti o le ni dariji mo ni ki sese mo ti ri oni bibi oni rara oju ijo olorun lo n gbe bo lati wa gbe dupe mo gba ni adua ko to pe 21 days bi oluwa ti nbe ti emi re wa iwo ni eri kan amen loruko baba ti omo te mimimo mo ni iwo le eri kan amen eri ile rere iwo lo kan amen eri moto iwo lo kan amen eri igbeyawo gidi iwo lo kan amen eri ise gidi iwo lo kan amen eri iwe igbelu iwo lo kan amen eri iranlowo iwo lo kan amen eri iranlowo atoke wa iwo lo kan amen eri imularada iwo lo kan amen eri promotion iwo lo kan amen eri igbe dide iwo lo kan amen labe akoso bo ti wu kori eri to ma mu aye eyan ko ni bi ofo to ma mu ni lo si bi ogo loruko baba to ma te mo iwo le ri yen kan amen mo so ni o eri to ma mu aye eyan ko ni ipo eyan lasan to ma mu aye eyan lo si ipo eniyan nla loruko Jesu iwo le ri yen kan amen loruko baba iwo le ri yen kan amen ti omo iwo le ri yen kan amen ti emi mimo iwo le ri yen kan amen eri to ma n gba aso iyako lara eniyan to ma n wo eniyan ni aso oba eri to ma n gba aso ogun ko lara eniyan to ma n wo eniyan ni aso oju rere loruko Jesu Kristi ti Nazareti labe akoso bo ti wu kori iwo ni eri yen kan lori amen mo so loruko baba ti omo ti emi mimo mo ni eri to ma mu eniyan ku ni ipele ofo to ma gbe eniyan lo si ipele anu iru eri be loruko Jesu Oluwa iwo le ri yen kan lori amen loruko baba ti omo ti emi mimo mo ni iwo le ri yen kan amen iwo le ri yen kan amen iwo ni eri yen kan amen a fe gbadua e je ka lo sibi ti a ti mu ese oro wa jade lati bi ojo bi meta seyin e je ka lo sinu iwe Genesis chapter 26 Genesis chapter 26 ka lo si 18 19 20 a ma ka si wa mo tun fe mu awon aditu kan jade fun yin be yes Isaki tu wa kan ga omi yes. Ti won ti wa ni ojo Abrahamu baba re. Ni ta ti wa ni ojo Abrahamu baba re. Yes. Tori pe awon Filistine ti di won. Tori pe awon Filistine ti di won. Leyin iku Abraham. O ti pe oruko won gege bi oruko ti baba re so won. E ma gbo won ni o pe oruko won gege bi oruko ti baba re.
to so won to so won to so won eh o tu wa kanga kan bi o ti wa eti ota baba re ti di ha gbogbo kanga yo re awon ibi ta fe dojo adua ko niyan o alagbara ti ndi kanga yo mo olowo loni emi mi mo ma da won lebi amen ika obirin tabi ika okunrin to ma ndi kanga yo mo olowo to ye pe to ba ti fe layo bayi o mo bo oja nitori ayo re ni o mo ndi odo ayo mo olowo loni emi mi mo yo sa ni ogbe amen mo wi pe arugbo ojo yo sa lobe amen ika okunrin ika obirin to ma ndi kanga ayo re ika alajobi to ma ndi kanga ogo ika alajobi to ma ndi kanga iranlowo ika alajobi to ma ndi odo ayo re to ma nso odo ayo dodo ibanu je mo lowo loruko baba to mo temi mimo arugbo ojo yo sa logbe loni amen emi awon woli yo ba mi shani da amen ika okunrin tabi ka obirin to ma di odo ayo mo olowo loni emi awon woli yo ba mi shani ogbe iku amen mo ni arugbo ojo yo sa logbe iku amen oba awon ba yo sa logbe iku amen olorun gbo adoa amen ogo ni fun olorun hallelujah eje atube yen ka yes lati 18 Isaac to wa kanga omi Isaac to wa kanga omi ti won ti wa ni ojo Abraham baba re kanga omi tan ti wa ni ojo Abraham baba re yes nitori ti awon ara Philistine ti ba ja leyin ku Abraham won ba ja leyin eni ti o bo ja nitori iya ati baba re en to bo ja nitori egbon re an to bo ja nitori ogun ogo ti a se ran wa saye awon ti o bo ja nitori nkan oke to mu wa saye loni ipa won ni ka o amen awon adua niyan o ti mo de fe ko ma sami le lori mo wi loruko baba to nte mo kawon to bo ja nitori nto mu wa saye ipa won ni ka o amen awon to bo ja tori ogo ipa won ni ka o amen awon to bo ja tori irawo to mu wa tori eredi toluwa fi ran wa saye loni ipa won ni ka o amen ipa won ni ka o amen ba mi ka ba mi yara ka o pe oruko won gege bi oruko ti baba re so bi ohun ti mo so fun yin ti eyan ba njagun a o ti nde lade to ba njagun a o ti nde eniyan lade igbe yan ba jagun tan la ma nto da lade igbo ba segun tan la ma gbe ade oba aka lori teyan ba iti jagun ko segun a o ti nki pe akoni akoni oko ikogun so o tumo si pe in to je ko ti loju ayo ninu ogun to wa sugbon leyin adua yi iwo ma ni ojo ayo loruko baba wa ni ojo ayo amen ti omo wa ni ojo ayo amen ti emi mimo wa ni ojo ayo amen loruko jesu oluwa wa ni ojo ayo amen mo wi loruko baba tomo temi mimo mo lo ma ni ojo ayo amen so ti share message nigba meje so ti share nigba mesan so ti share lai mo ye igba bo tin se be wa ri anu la gba amen yes awon mo de sakisi wa le ni afonifoji ni awon mo do isaki wa ile ni afonifoji yes won ti kankan ga iso mi nibe won to kankan ga iso mi nbe o tumo si pe won mo oju leja yen ni pe won mo bi to le lomi iwo na mo ona to le gba to le lowo iwo na mo ona to le gba to le jeyan iwo na mo ona to le gba ti ayo re fi le kun sugbon nkan kan sele si o awon agbara kan doju ogun ko ayo mo olowo awon agbara kan doju ogun ko omi odo ayo re won doju ogun ko su alami adua se awon ika adani loru aye ti doju ogun ko odo ayo re awon ika ile baba
ti an doju ogun ko iranlowo re loni ma je mu ipe yo dede ogun si amen oba woba yo ba dede ogun si amen ba mi ka se waju si yes awon daradara gelari si ba awon daradara isaki ja won tun ba daradara isaki won tun ba ja we pay ti wa ni omi na se ri bayi won fe gele lere ti wa ni omi na tani be ta lo ngbo ya ntori ta firan tani gbogun ti o tori o tori lala re eyin eyan ejo a ma gbadua o tani bo ya ntori lala re tani bo ya ntori aya to jiya fun tani bo ya ntori oko to jiya fun tani bo ya ntori omo to jiya fun eyin obirin iya kan wa awon mo te jiya fun won ba yin ja lori e won so yin di ota awon omo yen gbogbo awon alagbara tan ba yin ja nitori on te jiya fun loni emi mimo ko dide ogun si amen mo ni arugbo ojo ko dide ogun si amen awon to nbo oja nitori nkan to jiya fun awon to nbo oja nitori n to jiya fun loruko baba ti omo ti emi mimo ogun orun dide ogun si amen ogun orun dide ogun si amen ogun orun dide ogun si amen gbogbo awon to nbo oja nitori n to jise jiya le lori n to pa ibi monu le lori n to jiya le lori to ori onigba kun jiya to je pe igba ti ogode ni an wa nbo oja igba ti awon mo isaki awon mo odo re to n gbe kanga eyin olufe won o mo gbogun ti won won je kan gbe kanga yen kan omi e je ki yin o si eyin eyan lopo igba awon kan wa ogun okun dide si won tan ba bere nkan rere sugbon ti nkan rere yen ba ti fe ma materialize igba yen logun a wa bere si dide ogun ya bere si gbona igba tan ba njiya won kin gbogun ti won eh won igba ti kini yen ba ti fe yori bayi ni ogun a ma dide si won igba ti le ise yen wa ni pofo won o gbogun ti o igba to gbe debi kan to wa di o fun promotion igba yen logun dide si o su ara mi adua se gbogbo awon ti ori o nigba to njiya tan wa ri pe akoko igbe dide re to tan wa fe da odo tabi fogun ja o olorun mi o ya ko da won lebi emi awon woli ko da won lebi amen oba awon oba ko da won lebi amen oluwa awon oluwa ko da won lebi amen ikile ife ko da won lebi amen emi awon woli ko da won lebi amen jo ma yara share message yen ma invite awon ebi re o yes ba mi ka siwaju si o ni so oruko kanga na ni efeki won ti ba ja to sibe o name oruko kanga yen pe se iwo kanga efeki ni oruko re ah loruko baba tomo temi mimo bo ti wo color te o yi oka to o du ayo re o ma kan omi amen malemo senda le kapaile mo senda le kapaile bo ti wo kogun yo yi oka to o du ayo re yen se o ma kan omi amen gbogbo awon ologun to yi oka pe o du ayo ipe eyin baba mi yo ni kan omi gbogbo eyin eyin eni ipe olodumare ti ogun kama tan ta ko do ayo wa pe ki soju won ni o se kan omi eje won a ma te mole de bi o amen gbogbo yin te je irawo sugbon tan doju ogun ko irawo yin pe irawo yin oni tan yala lokunrin tabi lobinrin awon ti ori onigba to nlo aso kan awon ti ori onigba to nlo aso meji awon ti ori onigba to nya owo awon ti ori onigba to nse iso owo imoye igba awon ti ori onigba to ngba awe ma je funfun awe ma je po awe ma je iyo awe ma sun abe mo pe awe kan ni ru adua ta nse baba mi kan so mi pe oluwa lo sori akoko to iwo ma nse isoru akoko yen lagbara pupo pe akoko to ma tara eyan ma weak te eyan ma nfe sun ni wo ma ni isoru ti e pe ago mejila eyan le fe ji ago mejila gege bi ise onigbagbo pe bo between 11 to 12 si 1 pe o ma je akoko to ni agbara gan ti ara ma nfe lati sun tabi lati simi
igba ti eyan boya eyan ti penu odo o ma gbe akoko to ma ti ongbe ohun a ma gbe o to a ma yan to a ma se gbogbo e sibe elomiran yin da moju ni gbogbo gba awon eyan awon ikaye ori o tori pe o n fi adua gbe odo ayo won ori o nigba to n gba we won ori o nigba ti o n gba adua won ori o nigba to da orun moju sugbon won wa n koju ogun si o tori iran lowo atogo to n bo gbogbo eni ti ori o nigba to n jiya to n ogun lo n fe fi da oduo emi won ma sonu loju amen mo ni emi won ma sonu loju emi won ma sonu loju amen emi won ma sonu loju amen ba mi ka tori ti won baja tori pa baja se ri bayi ba ti baja to sibe o so loruko se mo so fun pe ani nkan kan mu lawon area yi mo so fun ni lati jeta eyin ta ti jo bere bi ganyen ti le to o gbe kan ganyen kan omi nigba to de gbe kan omi kan dare bo ti kan omi tan o so loruko bi o ti le je po tun te siwaju gbogbo ogun afakoko e ni sofun gbogbo ogun afigbarere eniyan sofun to n tele yin to n tele mi ogun ya pada leyin wa amen ba mi ka siwaju die si oga won tu wa kan ga miran sibe sibe o tun gbera o tun lo wa kan ga miran tori pe o fe rogolo ologo kin si rara o ologo kin si mi o ologo kin si mi tori pe ota ologo ma npo enikan o ri mi leni won ni daddy se ri orin yin kan wa ti ma mo feran laye atijo ti ba ti wa si ori oke lodo yin pe eyin le la ni leti eyin le si ni leti emi pe bi ogo re ba ti to logun re o ti to pe to ba logo kekere prepare fun ogun die to ba logo pupo prepare fun ogun to po prepare fun so ma je ko digba ti ogun yen ba po lo to prepare se ri eyin kan wa bayi gbogbo adua ise oru te nse gbogbo won ita jo ngba kiri gbogbo adua gbogbo to ngba kiri nje mo popolopo yin prepare fun ojo la ni because awon adua kan wa o ma nsise ajo ni ojo iwaju la to ma nsise awon adua kan wa a sise lese kese awon adua kan wa o le lo sise fun ana eniyan otito ni mo so fun yin o otito ni mo so fun yin otito pombele o ni orin yen o lohun o le gbagbe mo ni ejo eran mi leti mo ya npe laye atijo ti ba pe adua kan won o compose orin kan ti ba pe adua kan won o ko orin kan se ba pe adua kan won ni ati e mo gbadun yin gan gan pe sugbon iyan ti mu wa nibi te wa tele mo ni yan o mu yin oluwa lolo kuro nbe olohun o kuro nbe no eniyan lasa la wa awo e mo fi wa e ma ti e fi wa we e ma fi wa we angeli gan eniyan ni wa a kan je agbenuso re ni omo ologo lo ma nrogun o omo ologo lo ma nrogun be mi bori ogun ogo baba be mi bori ogun ogo baba o be mi bori ogun ogo baba to ba je omo ologo gbagbo pe o gbudo rogun dandan ko se ni to ma fi jo oro to n gbo lenu mi is a word of encouragement for your life ti mo de mo wi pe o le prepare lati koju ija si ijoba okorun apade o le mura re sile lati koju ogun si awon agbara ti o fe ko debute yin yanju o ni destination kan ti olorun fe mu o lo sibe but awon spirit of waster tan ma n fi akoko rere eniyan sofun tan ma n fi gba rere eniyan sofun tan ma n fe keyan se laala lai ko ere laala won po tan ma yi aye eyan ka bo ti wu ki ogun afakoko eni sofun se ro gba yi oka to iwo lo ma bori ogun amen destination ti olorun ti seto le fun o gbogbo agbara to fe ma fi o si reverse po ni debe agbara yen ma di oku loju loruko baba ti omo ti emi mimo agbara yen ma di oku loju loruko baba
ti omo ti emi mimo agbara yen ma di oku lojiji amen o ni bi kan ti olorun seto fun anti mo ma so nkankan se ri opolopo to ba je rawo ati ogo ibi ti olorun fe ki opolopo awa irawo lo nje mo pe awon ota kan ti duro sibe tan ti nlo bi o ti le je pe ko wulo fun opolopo elomiran to ba je pe arugbo obirin lo ndamu e ti o fe je ko ni oko to fi agbara re joko sinu igbeyawo re wa discover wi pe to ba tete doju ogun ko igba arugbo yen ko lo nwe si bi o se akoko rere ti e gbogbo eni to joko si aye to ye ko joko si boya ajoji obirin lo joko si aye re boya ajoji okunrin lo joko si aye re ti o fe je ko de destination nibi ti ogo re o ti buyo nibi ti rawo re o ti buyo loni emi awon woli ko sa won logbe ti amen arugbo ojo ko sa won ni ogbe amen ba mi ka si waju de si boda yes o si tun ja nitori eyi na pelu nita ko tun gbe yen kan omi se won tun ja nitori yen ta lo ye pe o ma bo ja nigba ti re re ba tin bo nigba ti promotion re ba tin bo ika to ma bo ja lori promotion tabi lori idide awon odaju eniyan odaju okunrin odaju obirin to mo bo oja ngba ti rawo re ba ti fe tan emi mimo yo ti won siboji amen olori ogun re emi mimo yo ti siboji amen olori ogun e emi mimo yo ti siboji amen olori ogun ese emi mimo yo ti siboji amen si a message yen bo ti ndara ko mo mi wa ri pe awon nkan to ngbo lenu mi awon oro agbara ni awon oro to ji okan re ba mi ka si waju si o si so ruko re ni Cynthia o wa nibe yen o tun so ruko mi yen o tun so be loruko gbogbo awon to lo ni lojo ayo loruko baba tomo temi mimo wa gba tori won koja amen anti gbogbo awon to nbo oja lori ojo ayo re pe won o ni gba ko lojo ayo tabi pe won a ma so ojo ayo di ogun mo lowo boluwa ti nbe ti emi re wa kodun to pari ni won pade ku oji amen eni to ye ka daju ni tori ojo ayo re eni to ye ka fogun ja tori ojo ayo re emi awon woli yo da won lejo loju amen ba me ka si waju de se o si kuro nibe o kuro nibe o si wa kanga miran o tutu kanga miran wa won ko si ja nitori re bibeli pe won ko si ja nitori re ba mi ka si waju o si pe oruko re ni roboti o se ri ba se ri ba se ri ba yo o wa pe oruko kan ga yen eyi ti o ja le lori yen o wa pe ni robot yes o si wi pe o wi pe je nigba yi ti oluwa fi aye fun wa nigba yi ti oluwa fi aye fun wa gbogbo eyi ti aye ha mo robot ni bi to oluwa yo ti faye gba o lẹyin adua yi ibe lo nlo si amen mo ni robot lẹyin adua yi ibe lo nlo si amen gbogbo eyin ti aye ha mo tele lẹyin adua to ngbo lenu mi ati lẹyin adua oru yi robot ni bi isimi ni bi ta o ti ni bo oja mo loruko jesu oluwa ibe la nu mu o lo si amen mo ni robot ni bi ta o ti ni bo oja mo robot ni bi isimi robot ni bi ti owo ika owo adani lolo ti o fi ni le kan omo lẹyin adua yi ibe loluwa mu o lo si amen ba mi yara ka awon si ma bi si ni ile yi awo wa ma bi si ni ile yi yes o si goke lati ibe si o nigba to ni isimi tan o le lo si oke awon eni ile ki n lo soke o en to ba n jagun ki n lo bi oke o but oga eleyi nigba to jagun tan ti awon eniyan ika tan pada leyin re tan o le ba jamo o goke lo o goke lo o goke lo awon eni oke lo ma wa loke gbogbo eyin ti ogun to si ipo isale ti ogun o je ke lo si pele to kan gbogbo eyin ti ogun o je ke lo si pele to kan loni ogun se fun yin amen anti to n gbo mi yen mo lo ogun se fun o amen
Bọ̀dá tó ń gbọ́ mi, mo ní ogún iṣẹ́ fún ọ. Ẹ̀yin ojúgbẹ́ mi, tẹ́ ń gbóhùn mi, mo ní ogún iṣẹ́ fún yín. Lórúkọ Bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́, ogún iṣẹ́ fún yín o. Lórúkọ Bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́, mo ní ogún iṣẹ́ fún yín. Bá mi kà á díẹ̀ sí. Láti ibẹ̀ lọ sí Bathsheba. Láti ibẹ̀ lọ sí Bathsheba. Lu ẹni fara hàn ní ọjọ́ náà. Olúwa wá fara hàn lọ́jọ́ náà. Ó sì wí pé. Ó wí pé. Mi ni Ọlọ́run Ábúráhámù. Èmi ni Ọlọ́run Ábúráhámù. Bàbá rẹ. Bàbá rẹ. Má ṣe bẹ̀rù. Má bẹ̀rù. Nítorí tí èmi wà pẹ̀lú rẹ. Mo wà pẹ̀lú rẹ. Mi ó sì kù sí fún ọ. Ṣẹ̀rí nígbà tó ìgbà tí ò tí ì jagun tán, Olúwa ò promise ẹ̀ padà mọ́ o nígbà wà nú ogun. Ìgbà tó fẹ́ jáde lolúwa promise ẹ̀. Gbogbo ìgbà tó wà nínú ogun tó ń jagun tán bàjà, Ọlọ́run ò ṣèlérí fún. Because Olúwa ń wo bóyá ó máa sọ, bóyá ó máa rẹ ara rẹ̀ sílẹ̀. So tí wọn náà bá ń jagun, lọ́pọ̀ ìgbà ìlérí lè dúró. Mọ́ rò pé bóyá Ọlọ́run ti gbàgbé ẹ. Ọlọ́run ń wọ̀ ṣẹ́. Bóyá ó máa backslide. Bóyá ó máa gba defeat láàyè. Tó sọ pé ogun yìí mo ti gbà pé ó ti borí mi. Ọlọ́run ń wo. Ọlọ́run náà ń wo ọkùnrin yẹn. Ẹ rí pé nígbà tó borí ogun tán, tí ó ní ìsinmi, ó gòkè lọ, òkè tó gùn lọ yẹn, Ọlọ́run bá dá májẹ̀mú bẹ̀. Yes. Ó sì gòkè lọ sí Bathsheba. Olúwa fi ọ̀rọ̀ hàn ní òru náà. Olúwa wá fara hàn lóru náà. Ó sì wí pé. Ó wí pé. Èmi Ọlọ́run Ábúráhámù bàbá rẹ. Èmi Ọlọ́run Ábúráhámù bàbá rẹ. Má ṣe bẹ̀rù. Má bẹ̀rù mọ́ mi dádì. Yes. Nítorí tí èmi wà pẹ̀lú rẹ. Mo wà pẹ̀lú rẹ. Èmi ó bù sí fún ọ. Mo máa bù sí fún ọ. Èmi ó mú irú ọmọ rẹ rẹ̀. Mo máa mú irú ọmọ rẹ rẹ̀. Nítorí Ábúráhámù ọmọ ọ̀dọ̀ mi. Nítorí Ábúráhámù ọmọ ọ̀dọ̀ mi. Ó sì tẹ pẹpẹ kan níbẹ̀. Ó tẹ pẹpẹ ńbẹ̀. Ó sì ké pe orúkọ Olúwa. Ṣé ẹ rí báyìí? Ó tẹ pẹpẹ ńbẹ̀. Ó tẹ pẹpẹ ńbẹ̀. Ó ké pe Olúwa. Tá a bá sọ pé èèyàn tẹ pẹpẹ, ṣé ó túmọ̀ sí pé èèyàn rú ẹbọ sí Ọlọ́run? Pẹpẹ, tá a bá sọ pé pẹpẹ jẹ́ ibi tán ti rú ẹbọ sí Ọlọ́run. Pẹpẹ jẹ́ ibi téèyàn ti ń bọ́ Ọlọ́run pàdé. Pẹpẹ jẹ́ ibi àdúà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. Tó a bẹ̀rẹ̀ sí tẹ pẹpẹ fún Ọlọ́run. Tó a bẹ̀rẹ̀ sí máa rú ẹbọ ààyè tí kì í ṣe ẹbọ òkú fún Ọlọ́run. Olúwa máa fi ààyè gba ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tó bá rí ìyanu, irú wọn máa ń wúlò púpọ̀. Ẹni tó bá rí ìyanu, irú wọn máa ń wúlò púpọ̀. Wọ́n máa ń mọyì Ọlọ́run. Wọ́n máa mọyì Ọlọ́run. Wọ́n á máa mọyì Ọlọ́run. Àmọ́ mi kan sọ kí mi pé dádì, Olúwa ti lò yín fún wa. Olúwa ti jẹ́ kí ìràwọ̀ wa náà tàn. A gbúdọ̀ máa ṣe ìrúbọ sí Ọlọ́run ìpè yín. Ìyẹn ni pé ṣẹ́ri ẹ jìyà mọ́ o nù ṣe Olúwa mo ni ṣé èmi náà. Wọ́n ní bẹ́ẹ̀ ni torí pé ẹnìkan náà ń gbọ́ mi sẹ́ ṣe ń pé mo sọ fún ẹyin kan ní bí oṣù mẹ́ta sẹ́yìn tàbí òkè bí oṣù méjì. Nǹkan so máa pé oṣù mẹ́ta ní June. Tí mo sọ pé ẹ ó dìde bí áńgẹ́lì ìpè mi pé Ọlọ́run ń lò mí fún yín bọ̀tẹ̀ ẹ̀yin náà máa wá di áńgẹ́lì fún ìpè tèmi náà tó jẹ́ pé ìpè tèmi náà ò ní jìyà mọ́. Ẹ̀yin yẹn ẹ rí i pé oríṣiríṣi nǹkan ni Ọlọ́run ti ṣe nínú ayé yín tẹ́yin gan mọ̀ pé Olúwa ti ó ti ń establish yín. Ẹ̀yin tó ìkù kó yóò tó pé oṣù kẹfà yẹn sẹ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Ọwọ́ ìgbédìde yóò kan ayé rẹ. Àṣẹ ìgbédìde yóò kan ayé rẹ. Bámi ká ibi ó ti tẹ pẹpẹ sí Olúwa. Ó sì fa àgọ́ rẹ̀ níbẹ̀. Ṣẹ́ri ó wá kúkú pa àgọ́ rẹ̀ síbi tó ti tẹ pẹpẹ sí Olúwa. Yes. Àwọn ọmọ ọ̀dọ́ sì ti sì wá kànga kan níbẹ̀. Wọ́n tún wá tún kànga mìíràn wà lẹ́yìn yẹn ni o. Ó tún wá wá kànga mìíràn again níbi tí ó wá fẹ́ jẹ́ ààyè rẹ̀ gan. Ibi tó fẹ́ jẹ́ àfin rẹ̀. Ibi tó ti fẹ́ máa bá Olúwa pàdé torí pé ibi tó ti rí Olúwa leléyìí. Ibi tó ti rí Olúwa tó Olúwa ti mínísà sí. Nígbà tó dé rè ó bolt pé kò jagun mọ́. Ó wá lè tibẹ̀ ó rìn sókè pé Olúwa wà níbí. Ó iṣẹ́ rí ó yẹ kí wọn náà máa kó mọ́ wà nínú ẹ̀mí. Ó yẹ kó mọ ọ̀rọ̀ ìpè. Ó yẹ kó mọ àwọn ẹni ìpè. Ó yẹ kó mọ ìgbà gan tí Olúwa ń bá ayé rẹ̀ sọ̀rọ̀. Má jẹ́ kí ìbànújẹ́ kó mọ́ ra ọ́ níyè nígbà tí ìwọ fúnra rẹ
to ba ye ko gbadura tabi to ye ko gbegbe ise. Yes. Oluwa nigba na ni Abilemeki to wa. Mo fe ka kabi itan dada lale mi o. Nigba na ni Abimeleki to wa. Yes. Lati Gerari lo. Lati awon ara Gerari tan dide si nigba yen. Won wa to wa olori won wa to wa sibe oba to wa. Sibe, yes. Ati au fati. Ati au sati. Okan ni na won ore re. Okan eh. Se wa ri ore o nkan fun rara re to ti mo tele to ti fi sile lo. Oun na wa pada to wa. Se ri gbogbo eyin ti aye ti gbagbe. Se ri gbogbo eyin ti ore ti gbagbe tori ogun te ri. Oluwa ti nbe ti emi e wa. Won pada sodo yin. Amen. Anti won ma pada sodo re. Amen. Awon to ti fi ole tan lo ti tan fun o. Bi Oluwa ti nbe ti emi re wa laye. Isele ta won yen fi ma nilo iranlowo latodo re. Oluwa ma fi aye gba isele na. Amen. Gbogbo awon tan ro ko ti tan fun o. Bo ti lo ti re o bo ti aye re yi. Gbogbo awon tan ro ko ti tan fun o. Bo ti fe lo si re o bo ti yi. Loruko baba to mo temi mo won pada sodo re. Amen. Won wa le lo kiu nigba yen o. Because aye tan fi le awon kan ti le occupy. And space it on facile. Otito ni mo so fun o yi. If you read about my story, wa mo wi pe ti eyan ba fi eyan le, ti Olorun ba de si odo re, ibi tan fi le yen, o possible come on ba come on ni ori ofe si ibi aye yen mo. Awon to fi ole sinu ogun tori po ro mo bi anti, to ba je pe Oluwa ti pese oko miran wa fun o, to wa bi ibeji jo. Se eni yen, so o wa fi eni to duro ti o to fi bi ibeji. Tabi to fi bi beta jo wa so po fi le pada nigba to ga yen ba nbe o pe irin ajo n ti daru jo wa saanu fun mi oga to fi ole tori po niwe igbelu tabi iyawo to fi ole tori po niwe igbelu to ba ni problem lojo iwaju ti Olorun de ti so Oluwa re to ba ma dodo re ni to to oleki because yari n tan pe nife o lagbara pupo oleki kiki to ba kiyen iyen o tumo si wi pe o fe pada sodo re tabi space to wa ninu aye re tele bo tun le duro sibe mo o le feran re sugbon ibi to duro si tele awon elomiran ti ma di ibe eni to fi ole sinu ogun nigba rorun to ba pada de o le fun je sugbon o le bola bo yo pada mo nitori wi pe awon kan won ti nilo re won ti nilo re isele to ma sele ti eyin ti aye ti gbagbe ti eyin ti aye mu lota tori ogun te nja ti o da awon eniyan won yi pada sodo yin pe ah ko si Olorun bi Olorun lagbaja yi ko si Olorun bi Olorun Oluwa lo ko si Olorun bi Olorun to gbe Auntie Esther yen nija ko si Olorun bi Olorun to gbe Brother Isaac yen nija ko si Olorun bi Olorun to gbe Brother Adewale yen nija isele to ma sele ti lo fi ma fo Olorun e gbadua Oluwa ma fi aye gba isele na amen ba mi ka die sise yes ati fi koli olori ogun re ayo awon olori ogun tele gbogbo won wa pada wa won pada wa won fe wo ma jemu but e mo gbagbe o kiru eleyi ko to sele nkan kan tele in to fa ni pe won te pepe si Olorun oru e bo si Olorun ikeji ori Oluwa se ri eni to ba ri Oluwa aye re mo yi pada aye mo yi pada en to ba mo na dua aye re mo yi pada en to ba mo bi atin ru e bo si Olorun yala nigba to le tabi nigba to rorun Olorun a ma de sinu aye won pupo o nitori pe lopo igba o nse kan le nitori ojo la re kan to le mo fi ti Abraham gbadua pe emi ni Olorun Abraham baba re Abraham ti se awon irubo nla kan Abraham ti te awon pepe kan le fun Olorun o je ke Olorun ran ti awon omo re eyin eniyan Olorun bo ba ti gbadua tubo mo omo Olorun si o Paul apostle o ni kemi ke o le mo agbara ajinde re awon akoni mimo niyan awon tan mo nkan tan se niyan olori ogun ojo si to mo lead awon darandaran lati wa gbogun ti awon mo Isaki gbogbo won na pada wa si odo re ohun ija won ti sigbe are ti mu won o le lo jina mo ah eni to gbe ara e kale gege bi olori ogun fun o eni mi mo ma ba kanle amen
Eyin ti ana mi o jo loju eyin te fi mi le sinu ogun eh nitori kini eyin se to mi wa yes eyin ta ti ko rira mi se le o di eyan meji to soro yen Isaac so be okunrin tan le jade ara Jephtha Jephtha na ni Jephtha ara Gileadi awon akoni yen so be won eyin ta ti ko rira mi eh awon to ndi kan ga won awon ore tan fi won le o jere oro lara won isele to ma sele to fi jere oro lara won to korira re isele to ma sele mo mi yen to fi jere oro lara won ti ro opin po ti tan fun o isele to ma sele oga yen ni bi ise tan ti fogun damu eyen isele to ma sele to fi jere oro lara won to gbogun ti o oluwa ma fi aye gba isele na mi ya pa mi ka die si oga yin si le mi kuro lodo yin e fogun ja mi e le mi kuro lodo yin e fogun ja mi e le mi kuro lodo yin se ri bayi bona ti le oku o ti wo wa ronu po fe lo ku bona ti le okuro ti wo nwo pe aye ti pari sebi oko lo ko e sile sebi yawo lo ko e sile sebi oga lo ko e sile omo mi kan la Canada oni daddy ologun na down do ni bi ise omo loluwa seun mo ni kole to ba gbagbo nu ipe yi lo to mo wo nkan to ma sele ije to luwa ma pese fun o wa yo fun oni simi 2 o ma double ibi to ti kuro number 3 won ma need the service e pada sugbon o ni le lo sibe mo oni sa mo ni bi oluwa ti so latenu mi niyan to ba gbagbo oni daddy mo gba yin gboju laye ati lorun koju osu kan nigba ti arugbo ojo de si odo re nkan la faran eri faran iyanu faran lo nfi eri e lo fi ranse mi o mo bi won na ngbo mi o nla nkankan koja isele ti o sele to fi jere oro lara won to fi ole sinu ogun isele ti o sele to fi jere oro lara won ti won gbogun ti o nipa temi tabi nipa tara oluwa yo fi aye gba isele na amen ba mi ka die si yes won si wi pe won wi pe wari ni to to pe awari ni to to pe oluwa wa pelu re se eje ma binu o eyin ti network gbe lo yen lori facebook yen joba mi share message yen pada ba mi tu ibe yen ka pada kan le gbo nkan to wa nbe yen won si wi pe won wi wi pe awari ni to to pe won wi pe awari ni to to pe oluwa wa pelu re oluwa wa pelu re awa si wi pe e gbo o igba to ngbe kan ga to gbe kan omi won o wo wi pe oluwa wa pelu e awon de gbe kan ga bo kan ga ti won o kan omi o ye kan mo pe eni to ba gbe koko to ba wu ogbon ori eko lo fi gbin nikan olodun lo se amisi tori ile ti enikan gbin koko si to wu ibe le nikan gbin koko ti e si ti o wu eh ani ki paul ko ma gbin ki apollo ko ma bomirin olodun nikan to mi si nkan lo ma je ki nkan ko lere igba to wa ninu ogun to ngbe kan ga kan omi won ori wi pe olodun wa pelu e o de ye kan mo pe olodun wa pelu e eyin kan na wa tori ola re won ro pe won le ro bi ise e won ro pe won le lo bi eru hey isele to ma sele ti awon ti an gan olorun ninu aye e isele to ma sele ti awon ti an bu o ti o fi mo wi pe olorun duro ti o oluwa ma fi aye gba ise amen won ni awari pe oluwa wa pelu re yes ijeni sisiyi ijeni sisiyi je ki ibura ki o wa laarin wa se ri bayi se ri bayi se ri bayi je ki ibura ko wa wa laarin wa yes ani laarin tawa ti re laarin tawa ti re ki se nikan mo lo wa nilo re ore re wa nbe oba wa nbe
olori ogun wa nbe gbogbo won wa team up pe je ka jo so ma jemu je ki bura wa wa lari wa because won mo ko ti da lagbara ah isele to ma sele ti awon okunrin atobirin ti o fi mo po ti da lagbara oluwa ma fi aye gba ise amen ba mi yara ka yara yara ki awon ki o si ba iwo da ma jemu ki awa wa ba o da ma jemu na a fe bo da ma jemu eh se ri olohun bayi se ri olohun bayi ki awa ki o si ba o da ma jemu yes pe iwo ki yo se wa ni bi pe iwo ese wo le de yen ese 29 je ka duro be yen loni ka le lo gbadura a continue be yen jo mi pe iwo ki yo se wa ni bi won mo po ti da lagbara won mo pe olohun ti duro ti awon kankan wa to luwa fun ma so yen di alagbara olohun mo fi testimony so yen da lagbara olohun mo nfi ominira kuro ninu ese so eyan di alagbara olorun mo nfi oro oro gidi o mo nfi so eyan di alagbara olorun mo nfi eniyan mimo o mo nfi so eyan di alagbara olorun mo nfi adua o mo nfi so eniyan di alagbara ha kan so di alagbara awon eyan yen wa de mo wo bayi pe ah bo lo mo isese wa de wa kan di alagbara won eni tan ba so pe olorun so di alagbara o ta ti le won o ba ni o ta ti le won o ba a pada kan be si waju ni jo miran a pada ka si waju jo mi sugbon n fe ko mo wi pe olorun ni kankan se pelu e olorun ni kankan se ninu aye re olorun ni kankan se ninu irin ajogo re iwo ni ko sa koju ma dua a fe lo gbadua gbogbo yin te se nwole yen je ka ma share message en te ti wole tele en te wo wa lori YouTube e ma share message yen lo e ma share e en te de wa lori Facebook ba kan na e ma share e je gbadua ke a fe gbadua la le ise ago kan abi e ago kan la pari la le ago kan ti mo se mo wi pe leyin adua yi anu ma shikan ko amen e dupe lowo olorun o dupe mo dupe tori oluwa mo dupe tori pe ma lenu oro lori awon ota mi oluwa mo dupe tori pe ma lenu oro lori awon ota mi oluwa mo dupe o tori pe wa fun mi lenu oro lori awon to ro po ti tan fun mi o ya Baba, Olu ati ebi mimo. Nitori pe mo dupe tori pe o fun mi lenu oro. Oluwa o se. Wa fun mi lenu oro. Oluwa o lori awon to ro ko ti tan fun mi. Oluwa o se. O fun mi lenu oro. Oluwa o se. Eni awon wo yi. Oluwa o dupe o. Oluwa o se. O fun mi lenu oro. Lori ko Jesu. Oluwa o dupe. Oluwa o se. O fun mi lenu oro. Lori ko Jesu. Lori ko Jesu. Oluwa mo dupe. Wa fun mi lenu oro. Lori ko Jesu. Oluwa wa. Amen. Oni ekun mi adopin o o da mi loju ibanu je mi afogo han bo ti toni lala mi o pada derin ni bo badola mo mo pe emi yo so eri o bo badola mo fe ke gbadua oluwa mo dupe tori pe ibanu je mi o dokun oluwa mo dupe tori pe o mu emi na dere o bo ti aye temi na nibi to oluwa ti faye gba oluwa mo dupe wa mimi na de ogbo ti aye mi oluwa mo dupe tori pe wa fi aye gba mi na oluwa mo dupe tori pe o fi aye gba mi o ya du Jesus baba ma ti e mi mo dupe oluwa mo dupe wa mu wa mu de ogbo ti aye mi de ogbo ti aye ti oluwa mo dupe aye mi to si fa aye gba mi wa mu aye mi de wa mu aye mi de wa mu ipe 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 mi de wa Oluwa gba amen Jesu Oluwa gba amen e ga gbadua Oluwa to ba je pe ese lo ndi kaga yo mi to ba je pe ese lo je ki ogun yen ko bori se mo pe
Isaac na da ise loju ona yen eyin ta jo nbo lati di ojo meta e ri pe Isaac iyawo e o pe ni egban e o pe laburo re to de jo dije ese o pe iyawo re o pe ni aburo tabi egban nitori irin ajo nitori aini nitori poverty ṣugbọn bele wi pe ibukun ni fun eni ti a ko ka ise re si lorun to pepe to te gbogbo wonyen mo so fun yin awon pepe idariji pepe adua pepe ironu piwada o je koro oluwa e ja bo oluwa na soro nibi ta wa oluwa gbogbo ise mi ah ah ese to ran ta lowo ninu aye mi ese to ran ta lowo lori aye mi ese to ran ta lowo lori aye mi oluwa loni ba mi pa ese re o ja baba omo emi mimo ese to ran ta lowo lori aye mi oluwa dari oluwa ese mi re lo ko jesu alagbara dari ese mi re lo ko jesu to ese mi re lo ko jesu oluwa ese mi re lo ko jesu oluwa dari je pa ese mi re lo ko jesu pa ese mi re lo ko jesu oluwa dari pa ese mi re lo ko jesu pa ese mi re oluwa dari oluwa wa oluwa fun mi ni agbara toju ti awon ota mi lo fun mi ni agbara toju ti awon ota mi fun mi ni agbara toju ti awon to fogun ja mi oluwa mo fi agbara toju ti awon tin fogun ja mi o ya baba mo fi agbara mo fi agbara mo fi agbara toju ti awon to fogun ja mi toju ti awon ota mi to fogun ja Lord, God, won wo isekun ni waju won wo re ogbe oti won ni waju lo ta pa won e wo news kan to sare sele loni eyin te ba n sare ka news e wo eni to se de ori ipo ti o ti du osu bi meji se o te ti po osu meji ko boya lo ipo osu meji be la ri gba kan won da okunrin yen bi suspension kankan won fun suspension laarin awon akoko kan se wa wo le ni won wa so pe eni ti lana bi o to ni bi ro ni won ni sakarau abi sakarau kon na pe won ni sakarau ni mo fe pe olori awon boko haram won ni o ku pe won ti anti get e ni jeta na en to wa je olori gbogbo omo ogun yen na won ni balu re o jabo loni ni akoko to ye kan de lade pe ah o mo ti o jajabo eja gbadua o eja gbadua elomiran nwo re o boat e ni waju tori pe ko lagbara won de da duo mo gbadua gbogbo eni to lo ma da oduo ko mo ba de re o boat aye re eni ya pade iku oji eni yen ma pade iku oji amen eja gbadua gbadua ko to peju gbadua ko to peju egbohun adua soke oluwa fun mi ni agbara toju ti awon darandaran inu emi tan gbogun ti kan ga ayo mi oluwa fun mi ni agbara toju ti awon to doju ogun ko mi oluwa fun mi ni agbara toju ti awon to fa ye damu me Baba fun mi lagbara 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 Yesu Oluwa wa
Jesu Oluwa gba e poruko Jesu Oluwa dide nu agbara ta ni odaju eniyan to ma di odo ayo mi ta ni ka eniyan to ma di odo ayo mo mi lowo Oluwa gbesan mi lara e do anti yen mo ke o en to je pe eyin kan gbo mi agbara kan ma ye ileri ojo igbeyawo mo yin lowo awon ojo ayo kan po ni waju aye eniyan awon ojo ayo bi ojo ti o ye ke eniyan ko se igbeyawo lomira da ojo igbeyawo sile aku bi osu kan esu a de ye mo lowo won mo pe to ba ma se igbeyawo yen ogun se fun o won mo pe o dere o boti aye re niyan won mo pe o debe awon kan sin wa mo wi pe ti o ba pe ni bi ise yen wa je eyan nbe gbogbo ayo to ni nbe every time ni o mo fa yi query fun o je gba adua oluwa eni ti o mo di odo ayo mo mi lowo to je pe ti odo ayo mi ba ti fe kun mi bayi lo ma di mo mi lowo oluwa dide oluwa say dajo e laisa no so ja Olorun alagbara Olorun alagbara Olorun alagbara Olorun alagbara Olorun alagbara Olorun alagbara ba nse dajo gbogbo ika eyan to ma bi odo ayo lorukọ Jesu lorukọ Jesu lorukọ Jesu lorukọ Jesu lorukọ Jesu Egbo testimony omo mi kan lojo Sunday o ti wa loju kan fo didi odun mewa o ti wa di dodo mi mo ma so fun pe se ri awon kan kan wa adura da pupo sugbon adua tun ni itoni mo ma so fun eyin eniyan kan awon kan kan wa to je pe nipa ti o ti gbadua o ti gbawe lopo igba awon igbese kan ma wa to ma nda keyan ko gbe e ri eyin te wa ni church injo to so testimony ni Sunday to koja yi o mo ni to ba ti dodo mi ma ni oga oya mo lo adua ti ba mo lo mi o fun lawe mo mi fun ladua mo sugbon to ba tun bo owo kekere kan bayi yo ti mu dani yo ti mu mani ah oga owo re yo ti ko ti papa to nkan kan na but yo sha mu wa every tin ba ja ti wa ni Eko yen amu dani ani egba o wa di last week to mo wa ni kinan porilede bi ti mo lo si nigba ti ma de be o send the message pe daddy won fe se promotion won de fe dawo eniyan duo ah eni tan promote lati odun mewa kan de tun fe dawo eniyan duo ninu office to wa mo ja ni okay o la won lo o nitori nkankan nigba mo pada retest message daddy auntie oriji yo so fun mi pe won ti promote mi won ti promote mi o ni oni oga nkan kankan o so oyinbo yen gogo yin lo ba mi wo oyinbo yen kiri lojo Sunday but won fun ni promotion to lagbara mo wa n ba sere mo ni oga mo ni ore re kin ju kekere mo ni je kin wore to mo oni daddy mo ti mura yin dani check e ri pe check o mu kan le o se tu mu check nitori wi pe o kan kankan gbogbo eyin ti aye daduo tori pe won ri pe ayo kan wa nwaju yin tan ri pe re boat kan wa nwaju yin gbogbo eyin ti ka daduo tan di kan ga ayo yin loni arugbo ojo gbe aye yin ko nbe amen emi awon woli o gbe aye yin ko nbe amen mo fe ke gbadua oluwa tani ka eniyan to ma di kan ga ayo mi to egbe tin ba ti fe kan omi bayi lo ma ba mi ja nitori kan ga ayo mi tin ba ti kan iranlowo bayi tin iranlowo yen ba ti fe ma pick lo ma gbogun ti ayo mi oluwa dide ninu agbara
ban se idajo e ban da du oko to da mi du o o da alagbara to ma ni odo ayo awe yo lo ko jesu ati itura ba to oluwa da du o oluwa da duro ba da du o lo ko jesu ba da du o fi je olorun lo ko jesu oluwa da duro ba da du o Oluwa Jesu Oluwa da duro Oluwa Jesu Oluwa da duro Oluwa da duro Jesu Oluwa wa Amen Jesu Oluwa wa Amen e o ti gbadura yen bi mo ti fe e ma gba nbi te wa ale ise ale adua ni ale adua e ki gbe pe Oluwa Oluwa dide ninu agbara e fi agbara re fi han lori alagbara ton di odo ayo mi pe odo ayo mi o ni kan omi oluwa fi ajulo re han fun mo ma nso nkan kan fun eyin eyan mi eh to ba wa ninu isoro aye kin wa di be eyan se wa ninu isoro ojo ti aye re ba da ijo yen lo lawe eyan bere si wa di re bi aye re se da won o ni ro iye nu ti o ti wa ninu isoro won iye won o ni ejo kilo so obirin bi agan igba to ba wa ya to boya wa lo bi omo nilu oyinbo won wa ma so pe boya boya inu oninu na ba gbo mo si boya ko ti e so ko re lo ni oyun ti to wa ninu re yen won o wa wa bere si mo wa di re kire mi wa won de wa di e nigba to wa nu isoro won dide si okan be kilo de ti omo obirin to re wa bi eleyi ti o roko fe Claude ti okunrin to ni ise lowo yi ti o ri nkan rere se ti o gbe nkan rere se ota kin wa di ru nkan be igba ti aye re ba ti da won wa dide ogun yen to pada eyan ma buru pupo no wonder ti beli wi pe o ninu mi baje nitori pe mo da eniyan inu mi baje nitori pe mo da eniyan tori pe kin se redi ti oluwa fi da eniyan la fi wi wa kin se be Orile ede wa ni mo riri pe taye re ba da ilara ma po ti Olorun ba ngbo ti e ogun adide si o ti to ba ni ola rere iji aja o idi niyan to ba ni ola ogudo mura dada ogudo mura sadua ma je ko ma re o mura si adua ma de je ole tori ota ma dide o ni aimoye le ko aitase ni Oluwa si sile ni waju mi o ni sugbon opolopo ni awon ota Paul apostle lo so be o ni Oluwa sile ko aitase sile o sugbon opolopo ni awon ota kini won se won du soju ona le ku yen pe ko ni si e gbohun adua soke ko ja lo to Oluwa dide fi ajulo re han alagbara to ma ndi kan ga ayo mi to ba ti ku die ki ayo mi o kun to ba ti ku die kin dere o bo ti aye mi alagbara to ma ndi to ma so di ekun mo mi lowo oluwa fi ajulo han fun baba jesu lo ko jesu baba fi ajulo han oma fa lebo to ma ndi fi ajulo lati di kan ba mi fi han lo ko jesu oluwa dide ban fi ajulo ban mi fi han alagbara to ma ndi kan ga yo mi ba fajulo oluwa jesu loruko jesu loruko jesu loruko jesu jesu oluwa wa amen gbogbo awon ikan tan ma ndi kan ga ogo mi tan ma so kan ga ayo mi di kan ga ofo ah oluwa ko to peju oluwa ba ndoju ti won gbogbo awon tan ni odo ayo mi oni kan omi pe iwo nigba ko layo nigba ko dere o boat gbogbo awon ti an pinu be pe odo ayo re oni kan mi wa ni oluwa dide ko to peju oluwa wa gbesan mi lara won oluwa wa doju ti won oluwa wa fi won sesin fun mi oluwa emi
bi awon woni gbogbo awon ika ton ni odo ayo re oni kan mi ton bi odo ayo mo lowo loruko jesu oluwa doju ti won ko to pe ti oluwa doju ti won oluwa dide loruko jesu oluwa emi mi mo ba doju ti won oba oba ba doju ti won oluwa oluwa ba doju ti won loruko jesu ba doju ti won ebi awon woli ba doju ti won oba awon oba ba doju ti won ni orukọ lati Jesu Kristi Oluwa wa amen so de ngbadua nibi to wa ma je ki orun o gbe olo sori ise thank you Holy Spirit to ba gba ipe mi gbo dada ni owuro Sunday ni ago mefa Nigeria time ago mefa Nigeria time mo fe ko wo aso bi igba to nlo si church ko pade mi lori platform yin laarin ago mefa laaro si ago mejo laaro 2 hours with God ni aro Sunday yi a fe fi aye re wonu majemu irorun nkan meji kan sele si ni nijeta so tin di jeta bayi mi o le gbagbe titi ti Jesu fi ma de mo wa ranti that is on the 20 mo ni 20 yi o ma ni kan se ninu aye mi pupo ati May 20 and May 25 gbogbo week yen o ma ni Oluwa jo mi loju o koja ogbon mi bi mo ti wa ngbadua Oluwa so fun pe omo eh oro adua ati ranlowo ti mo ni to gba ninu ogba woli ati ajin rere ti mo se so pe oro anumomo je koko lenu re ati oro imulokanle momo je koko lenu re emi ati e a fe bere fun anu ati oju rere a fe bere fun anu ati ran lowo ati fe bere fun aso anu so ago mefa ni oro kutukutu emi Oluwa lo ni kin gbadua e kin se ni special program meanwhile o ye kin lo se ni gbogbogbo fun gbogbo eyan nu church ni sugbon emi Oluwa o ni kin se be o ninu dako je to Oluwa ti ni kin gba ma de fe ko darapo ninu adua yen eyin te wa nlo oyibo program time we sinu bibe yen tin ba le ra anu gba laye iwo loku anu to sowon anu ti aye fi ma mo pe o wa laye anu ti aye fi ma mo pe omo re wa laye loruko Jesu Oluwa anu yen ma fi ara amen loruko baba ti omo ti emi mimo anu ti aye yo fi mo pe o wa laye Oluwa o ma fi anu yen be o amen e gbohun adua soke tori o tun ma si pe iru Saturday night yen oni no mi o de se program kankan fun o wa lo fi Saturday yen fi sun loru but o ba n di 6 a.m. Nigeria time gbiyanju ko darapo mo wa eyin ti time yin to imo je bi oru tabi daji se bi pe ago mefa ti odo re lolu se be bi pe ago mefa ti odo re lolu Oluwa ti nbe ti emi re wa wa kan iran lowo e poruko Jesu Oluwa dide ninu ibinu ah wa gbe aye mi nija awon ika tan ma ndi odo ayo mi ah awon ika tan fogun ja mi ti kan ga ayo mi ba ti fe kan omi Oluwa dide bi aye mi nija baba dide Oluwa dide ninu bi aye mi nija bi aye mi Oluwa lo loruko bi aye mi nija apata israeli bi aye mi nija emi awon woli bi aye mi nija loruko jesu bi aye mi nija loruko jesu bi aye mi nija bi aye mi nija loruko jesu bi aye mi nija lara awon ika ti omo ndi odo ayo to ba ti fe kan mi loruko jesu emi nija emi mimo emi Oluwa lo nfe nwaju e bi aye mi nija loruko jesu bo adua jesu Oluwa.
wa wa. Amen. E ki agbado ayen o e tuba. Oluwa bi aye mi nija. Ko keru bai mi Oloro. Keru bai mi fun ara mi. Lara gbogbo awon ika to je pe ti ondo aye mi ba ti fe kan omi. Ni omo doju ogun ko mi. Ti ba ti fe ni isimi. Ah ah. Bawo le yan se buru eyin ayan fe. Baba pastor, baba woli. To ba ti rogolo awon eyan n bere pe kilo de to rogolo. E ninu awa mo gbo pe church ti ero ba ti po si pe ko so Olorun be. E bo Peteru ati Johanu tabi Paul apostle kan to so wi pe won gba adua. Abi ti adua ni kin so pe won gba isa. Kan to so pe won preach pe bi 3500 souls. Won jere okan won laarin agbo ni kin se pe laarin 30 la won jere okan won awon apostle won jere okan 5000 o fi aye re fun Jesu 5000 won fi aye won fun Jesu 5000 won de ni igbala ibi ti 5000 ba ti de ni igbala eyin eniyan eyan melo lo ma wa ninu ibi ti 5000 ti gbala mi o so bo yi pe opolopo fogbon si o mi o so be o sugbon ti mo so fun o ni wi pe ogun ni lati le gbe elomiran jabo ki won le dide that is Nigeria any okay e fe ko pembe be o ni kaluku loluwa fun logo ati rawo ti e in to luwa fo ni kaluku ototo in to fo ni kaluku ototo ibi to luwa mo ni kaluku lo si o yato oluwa ni ibi kan rere o ni fun o so tun si pe to ba wa mura awon ika yi le da oduo idi to fi gudo tete gbadua niyan o e je ape Jesu ko lagbara ke fi gbogbo agbara ti e ni ke fi pe oluwa dide ninu agbara re oluwa dide ninu ipa re oluwa dide ni ona to ma soro gbagbo tanika to ma fogun ja mi ti kan ga yo mi ba ti fe kan omi tanika to ma doju ogun ko mi nigba ti oro mi ba ti fe di ayo tanika to ma doju ogun ko mi nigba ti n ba ti ni sokan bale pe ah iyanu ti n bo loju ona tanika eniyan be to ma doju ogun ko mi oluwa dide ninu agbara oluwa ba n doju ogun ko won o ja fi ja fun awon ti o n ba mi ja e je ape Jesu ko lagbara eyin to je pe mo n loyun ayo sinu sugbon to je ke bi eyin to je pe nkan rere mo n wa ninu yin but ninu yin na je koku mo ki n se iru ona ti oluwa gbada oni yen olodun da o unique olodun da olona to yato olodun da o teru teru o da o togo togo olodun da o tori ere di kan pataki e gbohun adua soke oluwa ibi ti mi o lewo tan ti ma nse pade ogun lori ojo ayo mi ibi ti mi o lewo tan ti ma nse ipade ogun lori re obo ti aye mi pe mi o ni dere obo ti aye mi oluwa dide ba mi wo be pelu agbara la oluwa lo ja fun mi nbe
Baba, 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 Lord, mo so fun e pe je ki okan re ko wa nbi mo ti e mo pe eyin ba jo bere te gbo message o ni fe sai mo pari adua yen mo mo o ni fe sai mo pari e mo fe ke gbadua mo fe ke kigbe si oluwa oluwa dide ninu agbara e oluwa dide ninu asela e oluwa dide ninu ti to bi agbara re ota to mo yi kan ga yo mi po to ma nfi ogun ja ni nigba ti kan ga yo mi ba ti fe kan mi elomiran igba to ba ti fe gba ise nla lo ta ngbogun dide si to ba fe gba ise ti o mo seru nbe won o ni gbogun dide si igba ti o ba ri ona mo won a mo pe but in to ba ye ko je ko so di eniyan nla ogun a de dide si ije a dide si ota gbogun dide si ika gbogun dide si egbohun adua soke oluwa mo pe olori oluwa da mi lohun wa gbe aye mi nija lara awon ota tan ma yi odo ayo mi ipo tan ma yi aye mi ipo nigba ti odo ayo mi ba ti fe kan omi tan ma doju ogun ko mi tan ma fun mi ni wahala tan ma fi iji ja mi oluwa dido gbe mi nija ko to pe ju Baba, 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 to je pe oluwa ndi kan ga yo mo mi lowo ta le mi fun ara mi fi ona han to je pe ohun fun ara re lo wa ndi odo ayo mi pe odo ayo mi o ni kan mi ah oluwa dide ba mi dalebi oluwa se idajo e oluwa dalebi oluwa se idajo e Israeli soro oluwa dide ninu agbara to fun je olorun oluwa fi ajulo han lara awon ti mo ran lowo to je pe ti kan gaye ni ba ti fe kan omi
na ma doju ogun ko mi ti ganga yo mi ba ti fe kun omi ni o ma doju ogun ko mi ah oluwa dide ba mi doju ogun ko won ko to peju iba je le baba mi iba je bi ise mi iba je ilu ibi ti mo gbe iba je orile ibi ti mo wa oluwa awon ti won ti benefit ninu wahala mi awon tan ti benefit ninu agun oju iya ati baba mi to ye pe won wa doju ogun community kan ga yo mi ba ti fe kan omi oluwa ba mi dide ogun si won oluwa ko oju ogun si won o ga YouTube ma share message yen eyin te de wa ni ori Facebook bakan na e ma share to ba wa nu emi wa ri pe oju adua nro mo fe ke kibe oluwa dede awon ti ayan ti mi won ni awon darandaran won eso ti ayan ti mi pe ko ma gba isimi ku lowo mi ti odu ayo mi ba ti fe kan mi eso okuku ti ayan ti mi pe ma fogun ja ti odu ayo re ba ti fe kun mi ti mi o ma ti mo de nbu ola fun ti mo npon le to de je pe eni okuku ni to je eni bi ti ayan ti mi pe ma boju to ma egbo eyan ni ka o mo so fun ore mi kan se le aipe mo ni ore o je ja mura sadua ba o lo se je pe eni to ran lowo mo ni lagbaja to ndoju ogun ko yi mo mo bo se dodo mi iwo lo odo re lo gba dodo mi emi mo ko won lona adua tori ti eni mo de sese be won na de ohun lo wa doju ogun ko bayi aye buru o e je agbadua a baba pastor e je agbadua opo omo ijo to da soro so mo pe awon lo pada je iji fun o so mo pe awon lo pada je ota re so be be iwa won lo le won ki n se iwo lo le won o ofori la ku nitori won be na ni o sister gbogbo ona lo fi do fun awon eniyan e je agbadua e so wo la yan ti mi e so okuku wo la yan ti mi be ma so ti odu ayo re ba ti fe kan omi to ba ti fe ni ifokan bale ma gbogun ti ah e so ti ayan ti mi temi o mo to se bi angeli loju mi sugbon to je pe angeli okuku ni oluwa ba dide ogun si oluwa gba irinse okuku to nlo le mi lori oluwa ba dide ogun si ba mi gba irinse okuku to nlo le mi lori lorugo ajo emi awon woni ba mi dide eso ti ayan ti mi pe ti odu ayo mi ba ti fe kan omi ni ko ma gbogun dide si lorugo jesu odu aba dide si lorugo jesu ba dide ogun si lorugo jesu ba dide ogun si emi awon woni ba dide ogun si oba awon ba ba dide ogun si emi awon woni ba dide ogun si Jesu Kristi Oluwa tolugbalawa amen Jesu Oluwa gba amen Jesu Oluwa gba amen e je agbadua e je agba Oluwa ta la yan ti mi temi o de funra si ta la yan ti mi temi o funra si to je pe angeli Yesu ni
Shuba, on se simi, bi ore. On se simi, bi ara ilu. On se simi, bi omo iya. On se simi, bi lai si ohun. Ah, o si bi ti mo le de. Olu, to de je pe, won gbe dide ki odo ayo mi mo ba kan omi ni. To je pe won gbe dide ki mo ba ni ayo. To je pe won gbe dide ki mo ba dere oboti aye mi. Wa ni Oluwa dide. Ninu agbara to fi je Olorun. Oluwa dide. Ninu ase ti iwo Olorun fi je Olorun. Oluwa ba dide si. E gba irise ogun to mu dani. E ba fi doju ogun ko. Oya. Just 2 hours with God. Efe biri fun kan ta npe ni anu ati iranlowo. Anu ohun iranlowo. E je a pe Jesu. Fi gbogbo agbara ko fi pe Oluwa dide nu agbara la re. Ba mi dide ninu agbara to fin je Olorun. Dide ninu ipa to fin je Olorun. Dide ninu agbara to fin je Olorun. Dide ninu agbara to fin je Olorun gbogbo eni bi ti ayan ti mi pe kan ga yo mi ogudo kan omi kan ga igbega mi ogudo kan omi pe kan ga ibi oke mi ogudo kan omi Oluwa dide ba mi ba iru awon be kan le ki igba mi o to lo o Jesu lo Jesu Oluwa Olorun fun ni agbara eni bi eni okuku ti ayan ti pe kan ga yo mi ko ma je okun mi loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu ba doju ogun ko ba doju ogun ko mo adua Jesu Oluwa wa amen si ami dada amen ko compulsory o gege bi e ti mo ni wa ti se mi ṣugbọn mo ma so fun pe ma wa ninu emi lale da ore woli to ba ni da ma wo bi o se le wo ko kere mo o de wo bo ti le wo ko tobi to o le iwo lo mo bi message mi se ni itumo leti re ati ore ofe ti oluwa ba fun mi ti mo ma nlo fun o ateyin ti olorun de ti lo mi fun to mo pe ni toto eni yi Olorun pe to ba ni mi o iwo na rubo ko te pepe fun Oluwa ki ona re na ko si to bo le si ko to bo le si bibeli wi pe ore eniyan a ma wa yi fun eniyan ko ni a ma la ona fun eniyan ko ni do laarin awon eniyan lasan do ni bi to ga mo so fun ni gbogbo ona ko sa dura ibukun in to ba fun ni rugbin lo ma ka ti mo si mo wi pe wa jo laadua ori ofe de ma wa ori so en te wa lori YouTube to ba ni account wa nbe yen oni 00 30 28 52 34 00 30 28 52 34
00 30 28 52 34 Sam Olu Alo Access Bank. Loko Jesu Oluwa yo dara fun. Mo fe gbadua fun o. But mo fe ko gbadua yo kan soso yi. Oluwa ninu agbara to fin je Olorun. Oya egbe kan ga yo mi kan omi loni. Ki osu karun to pari. Je ki kan ga yo mi na o kan omi. Je ke mi na ni ayo. Won ni o kan ga ye kan omi. Won ni won ko si baja. Lori re in to wa so ni wi pe real boat la o so kan ga yi nitori pe Oluwa fi aye gba mi Oluwa gbe kan ga yo mi kan mi nibi ti aye yo ti gba mi kemi na de real boat aye temi na o ya emi awon wo ni ba mi gbe Oluwa yo awon eyan yi kan mi gbe kan ga yo won kan mi ni won de real boat aye won nibi ti awon na o ti de real boat aye ti won ti awon na o fi mi jagun mo Oluwa gbe kan ga yo mi kan loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu ba mi gbe kan ga yo awon eyan yi kan mi loruko Jesu ba mi gbe kan mi loruko Jesu kan ga yo eye yi loruko Jesu kan mi loruko Jesu come go adua Jesus Oluwa wa amen Oluwa mu mi dere obo ti aye temi na ibi ti aye o ti gba mi ibi ti aye o ti gba mi ibi se ti aye o ti gba mi iyo iwe igbelu e o ma nje ka yi o gba eniyan e ma gbo te seri e je 25 ni program ojo meje to kayin osu abi 25, 26, 27, 28, 29, 30, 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
Je vous ne Sunday. Sunday. Je vous ne Sunday. Je vous ne Tuesday. Tuesday, ne 25. Je vous celebration mi 25. So ne vous ne vous busy to vous ne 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 vous je ki odo ayomi na okun mi Oluwa mu emi na dere obo ti aye temi na ki awon to so ara won di ota mi kan pada wa si ijoba mi ki awon ton ti ro mi pe kan pada wa si ijoba mi ki awon ti won ti ro mi pe kan pada wa si odo mi kan wa ti ara emi na se olorun o ja You and your prophet then on the 25 Loma Bere ni ojo Tuesday titi di ojo Monday yo Monday 31st but Sunday re ni program ta man se ni ilu Ogombo ni aja ta man se ni ilu Ikeja ṣugbọn to je pe because of COVID to je pe aja ni ati tin ni ore ofe lati ma se loruko Jesu Oluwa yo dara fun yin e o de ri anu lagba mo ti repeat account yen lekan mo da mi duro 00 30 28 52 34 00 30 28 52 34 Sam Oluwa lo Access Bank mo gbadua pelu ase Olodumare gbogbo ika eniyan to ma ndi odo ayo re loni emi mi mo si ogun si amen je ki ami e ko ma le nibi to wa o gbogbo awon ika awon ota alatako ti won bi odo ayo re gbogbo awon ika awon emi alatako ti ayan ti okunrin ati obirin yin ti an bi odo ayo ma yin lowo loruko Jesu Oluwa dide ogun si amen gbogbo awon ti o je ko dere o bo ti aye re gbogbo an ti o je ko dere o bo ti aye re nibi to ye ko Oluwa ti faye ba o awon to je pe won je ko jagun won o fe ko ri ona bayo pelu ase Olodumare ogun orun ba ni dide ogun si amen alagbara ni Israeli ko dide ogun si won amen emi awon ni ko dide ogun si won amen apata yeraye ko dide ogun si won amen arugbo ojo ko dide ogun si won amen emi awon ni ko dide ogun si won amen arugbo ojo ko dide ogun si won amen emi awon ni ko dide ogun si won amen mo so ni oloruko Jesu Oluwa pe gbogbo awon ika ti won gbogun ti o to ba tin gbe kanga to ba ri pe kanga yen fe kan omi to je pe igba yen na mo gbogun dide si o gbogbo awon ikaye Oluwa dide ogun si won amen loruko baba Oluwa dide ogun si won amen ti omo Oluwa dide ogun si won amen ti emi mo Oluwa dide ogun si won amen loruko baba Oluwa dide ogun si won amen ti omo Oluwa dide ogun si won amen ti emi mo Oluwa dide ogun si won amen mo ni Oluwa dide ogun si won amen gbogbo awon ika to je pe igba to ba tin se wahala o kin ri won o igba ti wahala yen ba ti fe dopin to ba ye ko korin tutun to ba ye ko layo igba yen na mo gbogun dide si o mo so tele bi omo majemu to ra nu wa iru awon ika be Oluwa ko si ogun si won amen emi awon woli ko si ogun si won amen apata Israeli ko si ogun si won amen emi awon woli ko si ogun si won amen arugbo ojo ko
si ogun si wa. Amen. Oba awon ba ko si ogun si. Amen. Emi awo ni ko si ogun si. Amen. Loni lora anu gba. Be. Loruko baba ra anu gba. Be. Ti omo ra anu gba. Amen. Emi mimo ra anu gba. Amen. Loni gan ni o re obo ti aye ma lo sibe. Amen. Re obo ti aye yen ma lo sibe. Amen. Re obo ti aye yen ma lo sibe. Amen. Ibi da o ti faye gba o ma lo be. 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 Amen. Re obo ti aye yen gan nibi to Oluwa yo ti faye gba o. Emi awon oli ko mu ona sibe. Amen. Alai bi yen Oluwa fun oni isegun. Amen. Iran bi yen Oluwa fun oni isegun. Amen. Alai bi yen Oluwa fun oni isegun. Amen. Iran bi yen Oluwa fun oni isegun. Amen. Lori onje oju orun yen gba isegun. Amen. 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 Baishegun loruko Jesu o ya baishegun amen loruko baba baishegun amen ti omo baishegun amen ti emi mimo baishegun amen alai bi yen ko ni se mo la amen ira bi yen ko ni se mo la amen gbogbo en to je pe te ba ti gbadura to le le ma nla na buburu loju orun loju ala loni o ari isegun amen loruko Jesu wa ri isegun amen omo re yo ri isegun amen oko re yo ri isegun amen eni to parada diwin tabi di anjonu loju orun loju ala re loni arugbo ojo dide ogun si amen emi awon ni ko dide ogun si amen apata yora ye dide ogun si amen itura de ba o amen lora anu gba o amen loroju ere olorun amen bi mo ti fe kori fun o kori be fe mi na o amen gbogbo awon to yi ipe temi na ka pe ko ni kan odo mi orun ko ba mi dide ogun si amen gbogbo ero okan mi seyin eyan yi oluwa ko fi semi na lesson amen bi ogun ti se fun yin emi ate bi mi ogun ko se fa wa na amen olorun wa gbo adua amen gbogbo grace of mercy prayer mountain kera anu gba amen bi ogun ko se fun yin o amen gbogbo glorious generation partners ko gun o se fun yin amen odo aye yin ko kan o me amen ko kan o me amen le ogun ti aye yin Oluwa mu yin de la amen olorun wa gbo adua amen mo ni Oluwa gbo adua amen ko to di oro Sunday ta o pade ni ago mefa lo ro eri re ko ni ni idina amen nipa temi o ari iyanu amen nipa tara o ari iyanu olorun gbo adua amen ogo ni fun olorun jo hallelujah mo ni ogo ni fun olorun jo hallelujah mo tuwi ogo ni fun olorun lo jo hallelujah mo ni ogo ni fun olorun lo jo hallelujah to bai ti ni jesu gba jesu loluwa to lugba lare o ola le pe jo nti odo aye okunrin yen fi kan omi o da olorun mo ori oluwa eri pe mo soro debe na lekan ona aye ta wa yo pare lojo kan o to ba ti ogun lo tu ogun lo si o ye ke le mo pokan wa si pa ogbon wi pe lai pe lai jina eni to ni aye ati orun o le fa ijoba aye ya ko de mu gbogbo awon eniyan lo si ibi tan ba belong si sugbon yo dara kin ri oni ijoba olorun yo si dara ki won na ko ri mi ni ijoba olorun to o se wo wa nigba kokko to ti ni jesu gba jesu loluwa to lugba lare ona le peju aro sunday ni ago mefa si ago mejo ni aro mo mi si program yen online yi ni o ma lagbara pupo a pe bere fun anu nla a pe bere fun oju rere ti aye mi ba kun fun anu iwo loku aye re na fe wonu anu aye omo e fe wonu anu but o gbudo wo so bi pe o nlo si ode to ton wa anu lo si iyen ni pe bi po lo church bo je ti we sare yara kun kan gbaso kan ko gbe korun laaro sunday yen mi o sere o mi o sere to ba wa fe se dada wa odidi omi pail kan tabi bucket ko gbe si to si la lojo yen ma gbadua si wa wa fomi yen wa fi we nigba tin ba pari adua yen tan laaro sunday yen ma wa so bo o se lo mi yen nibo ba ma se be sori ose
to ku ki osu iko pari ko to pari tan oni se ayo ma je fun tu won na mo pe o ti ri anuba so mo fi ara re si abe igbekun esin tabi asa mo de je ko run mo je ko gbe ona je ka jo pade adara fun jo ma accept any friend request kankan lori oruko mi tori awon 419 tan fi gbowo lowo yin ma accept any money orphanage home sugbon mi o ni si money foundation ni kin pe mi o ni si bi tan daruko ni ti won o any foundation mi is Oluwalo foundation so temi ni yen so anybody to ba so fun pe ko lo san owo kan si orphanage kan ko lo se nkan kan sibe to ba ni fun ara re lo se tore anu mo je keni keni mo je o fi o si abe igbekun loruko Jesu Oluwa yo dara fun o omi re Oluwa ya sin mi amen omi yen ko do mi iya ni amen omi yen ko do mi agbara amen omi yen ko di eje Jesu amen omi yen ko do mi agbara amen omi yen ko do mi iya ni amen nipa omi yen wahala anu gba amen wa de ni testimony ogo ni fun Olorun loke o hallelujah oni ni omi re wet ile enbe adura re agba titi bi ago mefa aro Sunday ti ninu Oluwa o le yin a sam olu alo bi adura re se gba to hallelujah la meje hallelujah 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 hallelujah.